Hallelujah. Hallelujah. Let us pray. Father, we thank you. Lord, we exalt you. We lift our voice in praise to you. We exalt you, Lord, because you are King. We thank you, Lord, because you are Jehovah God. I will go for your faith. We thank you, Lord, for what you are doing tonight and for what you will do. We bless your name. We glorify your name. We thank you, Lord, for your grace and for your love towards us. We thank you for what we will receive tonight. We thank you, Lord, for what you have prepared for us to bless us and to release upon our life. That it be that exalted in Jesus' name. As we gather this evening, as we seek your face, as we lift our voice, Father, manifest yourself. Let your glory manifest in our life. Do something great. Do something new. Let your word come to pass. Bless us, O God. Favor our life. Touch every life. In Jesus' name, we pray. I want us to thank the Lord. I want us to bless the Lord. I'm not going to take much of your time. Hallelujah. So I know that we are coming back by 1 a.m. again. So I'm not going to take much of your time. So I want you to open your heart. I want to lay the foundation for this prayer that as we are seeking the face of God. I want us to thank Him. To know God is a great privilege. But God has given us the privilege to come to Him. Ọlọ́run ti fún wa ní orí ọ̀fẹ́ ńlá láti wá síwájú rẹ̀. Orí ọ̀fẹ́ yìí náà mo fẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ṣeun fún ohun tó ń ṣe nínú ayé mi. Olúwa ṣeun fún ohun tó ń ṣe nínú ọ̀nà mi. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun. God, I thank you. God, I exalt you. Mo yìn ọ́ bàbá. Mo yìn ọ́ lórí ayé mi gbogbo. Somebody, I want to begin to lift a voice and just begin to bless the Lord. Just thank Him. Olúwa mà ṣeun fún orí ọ̀fẹ́ ńlá, fún àánú ńlá,
fún oore ọ̀fẹ́ ńlá yìí tá a rí gbà níwájú rẹ̀ ṣẹ́. Olúwa mà ṣe, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí mo yàn ọ́. Let's lift our voice and thank him. Mo fẹ́ ká gbéga bó o ṣe ìwọ tó pọ̀ nípa àtàgbára. Lord, that you are powerful. Lord, that you are great. Lord, you are wonderful. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí nínú ìwà mímọ́ rẹ̀ ṣẹ́. Mo fẹ́ ká yin Ọlọ́run pẹ̀lú oore ọ̀fẹ́ yìí èyí tá a rí gbà lọ́wọ́ rẹ̀. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé bàbá mi sẹ́. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. O ṣé, thank you Jesus. Bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. O ṣé bàbá. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. O ṣé ẹni tó tóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. Mo yìn ọ́ lógo bàbá. O ṣé. Lift your voice. Bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. O ṣé bàbá. O ṣé kábíyèsí bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. O ṣé bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. We thank you, thank you, we thank you, Baba. Thank you so much, Lord Jesus. Jehovah Jireh. Thank you, Lord Jesus. Thank you so much, Lord Jesus. Thank you, thank you, thank you. O ṣé bàbá, Olúwa mi, mo dúpẹ́. O ṣé bàbá, Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. O ṣé bàbá, Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Olúwa, ẹ̀fà náà ṣe Jehovah, àbẹ̀fà náà ṣe. Ẹ̀fà náà ṣe Jehovah, Jehovah, àbẹ̀fà náà ṣe. Jehovah turn my life around. Jehovah turn my life
alágbára ó ṣé bàbá akọ́dá ayé aṣọ̀rọ̀ máyẹ̀ alágbára bàbá mímọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá ó ṣé ó ṣé ó ṣé ó ṣé alágbára gíga. Lift your voice and thank Him. He's ever faithful, righteous God, holy God. Oh yeah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh yeah, ọpẹ́ fúnṣẹ́. Oh yeah, gbogbo ìfún. Ó ṣé. And thank Him, appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mo fẹ́ kó mú orí Ọlọ́run ẹni tí bá mú orí Ọlọ́run ló máa ń rí mìíràn gbà níwájú ẹ̀. As you appreciate God, you receive more from Him. Tí èèyàn bá mú orí Ọlọ́run lọ́run sì ń fún ní ọ̀pọ̀lọpọ̀ ló ń fún ní ọ̀pọ̀lọpọ̀ ire. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Olúwa mo dúpẹ́ fún orí rẹ lórí ayé mi. Àkàkà tán orí ńlá lórí ayé mi sẹ́ lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ pé o ṣé o gbé ọ̀gá ọba tó jẹ́ kí n parí rẹ̀ ní ọba tó jẹ́ kó parí rẹ̀ ní June ó tún ló ti àǹfààní wà fún ọ orí ọ̀fẹ́ sì wà fún ọ ọba tó tún fún ọ la ọdún ìjà tó jẹ́ kó parí ẹ̀ ní ọdún yìí tó jẹ́ kó parí ẹ̀ ní ọdún yìí èyí tí ó tún mú ọ làjà that he is going to see you through. That He will bless your life, that He will favor you. Somebody lift your voice and thank Him. Gbégasẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó dájú. Dúpẹ́ fún ààbò tó péye. Dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Ìwọ ló wà nípa tèmi. Ìwọ ló wà kí ló lè mú? Olúwa mo dúpẹ́ fún ó wà nípa tèmi. You are on my side. You are with me. You are for me. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó wà pẹ̀lú mi. Ó dáàbòbò mi tó fi gbogbo èrè dúpẹ́ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Olúwa mà ṣeun alágbága ó ṣe
alágbára ní Síónì ó ṣé, Ọlọ́run tó pọ̀ nípa tí agbára ó ṣé, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Thank him, lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, Jésù Kristi Olúwa wa, àmín. Lift your voice and tell the Lord, Ọlọ́run dábàá bí mo ti ṣẹ̀ sí ọ in any area that I have sinned against you. Bá rí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dárí àṣídídé mi gbogbo jì mí. Ọlọ́run dárí gbogbo àṣídídé mi, jẹ́ n rí àánú ńlá gbà. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ojú rere ìwọ Ọlọ́run. Every sin that will not allow me to see the glory of you. Ohun tí ó dènà ẹ̀ṣẹ̀ mi tó lè dènà àdúrà mi nínú àdúrà yìí. All your sin that can hinder you for God not to listen to you. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí Ọlọ́run kó gbọ́. Ohun tí olùfisùn lò, all what the accuser is using, láti dá mi lẹ́jọ́. Ohun tí olùfisùn lò nínú ayé mi pé má dáríjì o, má ṣe lóore, má ràn lọ́wọ́, don't help him, don't help her. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Orúkọ Jésù rato labrado kapayaba, manle bredo kokayaba. Ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, wash away my sin. Lẹ́kọ̀ọ́ gbàdúrà, lift your voice to God. That the blood that was shed for you on the cross of Calvary, ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí igi àgbélébùú nítorí ayé mi, kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, kó wẹ gbogbo àbàwọ́n mi nù. Óyá orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àbàwọ́n mi nù. That the blood of Jesus wash you and wash away your sin, wash away every iniquity of our heart. Kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́, gbogbo àṣedédé wa gbogbo níwájú Olúwa. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Orúkọ Jésù, jẹ́ n rí àánú rẹ. Somebody ask God for mercy. Olúwa, jẹ́ n rí àánú rẹ. Open your heart and pray and ask God for mercy. Jẹ́ n rí àánú gbà. Orúkọ Jésù, Olúwa, jẹ́ n rí àánú gbà. Ẹ po orúkọ Jésù dáadáa. Let me see your mercy, O God. Àánú fọhùn fún mi. Àánú fọhùn lórí ayé mi. Let mercy speak for you. Let mercy come upon you. Mercy of God. Àánú Ọlọ́run wá ayé mi rí lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. That the mercy of God to locate your own for you. That the mercy of God to find your own for you. Ẹ po orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi sẹ́. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi. Olúwa, fi àánú rẹ pàdé mi. Orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ pàdé mi. Ṣàánú fún mi. Have mercy on me. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó o tún sọ fún Ọlọ́run. I want to tell God, Olúwa, ṣàánú fún mi. Mo ní kò sẹ́ni tó máa mú Ọlọ́run. Kò sẹ́ni tó lè mú. Tọ́lọ́run bá tó wá wù tó fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe á ṣe, tí ò sì fẹ́ ṣe kò ṣe. Ta ló fẹ́ mú? Ohun tó bá wù ọ́ ló lè fìyàn ṣe. Ọlọ́run ni ó lágbára lórí èèyàn. Olúwa, ṣàánú fún mi, má wò mí ràn. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi, má wò ayé mi ràn. Olúwa, ṣàánú fún mi, má wò mí ràn. Orúkọ Jésù. Ó yá orúkọ Jésù dáadáa. Lord, have mercy on me. Lord, oh, have mercy on me. Ó yá jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá aṣohun ayọ̀ fún mi. Ó yá jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ọwọ́ rẹ dà. Lórúkọ Jésù. Arákùnrin yẹn
Take away every disappointment. Take away every sorrow. Bóyá mú ọwọ́ ìyà kúrò, ọwọ́ òṣì kúrò, ọwọ́ ẹ̀gàn, ọwọ́ àṣetì. Jẹ́ kánú mi kó ṣe ọ́ bàbá. Olúwa o, oníwàṣọ ohun ayọ̀ nínú ọdún iṣẹ́ bóyá yá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wàṣọ ohun ayọ̀ bàbá mi gbọ́. Lórúkọ Jésù. Let God have mercy upon your life. Lórúkọ Jésù. Gbogbo agbára tí ń jíire tí ń bari jẹ́. Ó ṣe mí lórí ayé rẹ̀ sẹ́. Háì máa sí dàbà. Agbára tí ń bí ọ̀nà lẹ́yìn ayé. Ẹ̀kúra bàbá mímọ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Bóyá bàbá mímọ́ mo bẹ̀rẹ̀ sẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Orúkọ gbàdúrà. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Ọjọ́ ń lọ, bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ sẹ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Bóyá jẹ́ kánú mi kó ṣe ọ́. Má jẹ́ jìyà. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Lift your voice. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára o, wá ṣohun ayọ̀ fún mi. Nínú ọdún iṣẹ́ bàbá o, jẹ́ kánú mi kó ṣe ọ́. Tọmọtọmọ, Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Bóyá jẹ́ kánú mi kó ṣe ọ́ bàbá mi o. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bóyá kó ṣe fún ọ sẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Bóyá gbàdúrà. Jẹ́ kánú mi kó ṣe ọ́ sẹ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bóyá sọ fún Ọlọ́run sẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Nínú ọdún yìí, bóyá wá ṣohun ayọ̀ fún mi. Màṣẹ wá ṣohun ayọ̀ fún mi. Bóyá yá gbogbo ayé rí sẹ́. Wá ṣohun ayọ̀ fún mi. Èyí bàbá orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá mi lóhùn kankan. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. Olúwa ṣàánú fún mi nínú àdúrà yìí. Olúwa ṣàánú fún mi nínú oṣù yìí. Lift your voice and talk to God. Kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Olúwa ṣàánú mi jó ṣe Ọlọ́run. Arákùnrin tó wà ńbẹ̀ fún 38 years, Jésù wò ó. Jésù wọn pé ṣé o fẹ́ sàn? Ó ṣe sọ story. Àní ṣé o fẹ́ sàn? Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Àánú mi jó ṣe ọ́, ìyà yìí pọ̀ jù. Olúwa ṣàánú fún mi. Ọ̀nà àbáyọ mi kó là. Porúkọ Jésù dáadáa sẹ́. Bẹ́ẹ̀ kí Ọlọ́run alààyè kó ṣàánú fún ayé rẹ̀. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ríra bàbá ó ń dàràbà. Rẹ́ńbàláwó ṣìkàlàbò. Porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ayé mi ìjórí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Have mercy upon me, O God. Kó dá ìkólọ mi padà fún mi. Olúwa ṣàánú fún mi. Let me possess my possession. Nú àdúrà yìí, jẹ́ kí ohun tó tọ́ sí mi kó bọ́ sí mi lọ́wọ́. Porúkọ Jésù. Jẹ́ ohun tí mò ń lé kí n bá. Ẹ porúkọ Jésù. Jẹ́ ohun tí mò ń béèrè kí n rí gbà. Amárànà ò bá lanu kó gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ rá àánú lágbà. Àánú ńlá rẹ jó wá mi rí. Àánú ńlá rẹ jó kó mi yọ. Àánú ńlá rẹ jó ṣe tèmi fún mi. Nínú àdúrà yìí, kàlí àbàbò kàpá. Lord, in this prayer, O God, in this prayer, O God, let the doors of miracle
Let the doors of my fulfillment, let the doors of my turn around open today. Olúwa ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ má jẹ́ n jìyà. Ẹ má jẹ́ n mòṣì láyé. Ẹ ṣàánú fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ Jésù. Ìwọ alágbára tí ń yọ ayé mi lẹ́nu. Nínú àdúrà yìí ṣubú. Every power that trouble your life, every Goliath that trouble your life, in this prayer, oh God, nínú àdúrà yìí, jẹ́ kí alágbára ayé mi lulẹ̀. Ohun tó ń dààmú mi ṣẹ́, jẹ́ ogun ayé mi ṣẹ́. Olúwa jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Olúwa jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Olúwa jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Ogun tí ò fẹ́ kí n rọ́mọ bí. Ogun tí ò fẹ́ kí n rọ́kọ. Ogun tí ò fẹ́ kí n rí ìwé ìgbélú mi. Ogun tí ò fẹ́ kí n ṣe rere. Ogun tí ò fẹ́ kí n gbóhùn ńlá ṣe. Jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Let my battle be over today. Be over in this prayer. Oṣù ọ̀tun ló wọ̀. Lift your voice to God. Let my battle come to an end. Olúwa jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Rí àbàbà, àyàbà, rí àbàbà, ọ̀làbà. Orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́ nínú agbára jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Alágbára mi ṣubú. Somebody lift your voice and pray. He said you can enter into a strong man and take his possession. You must first bound the strong man. Ohun ta ló lọ lé alágbára lọ láti kó ní ìkógun. Ohun tí ó kọ́ ṣe ó láti di alágbára. Alágbára ayé mi ẹ wọnú dè. Orúkọ Jésù dáadáa. Alágbára lórí ayé mi ẹ wọnú dè. Alágbára lórí iṣẹ́ mi ẹ wọnú dè. Ní orúkọ Jésù ni mo wà. Somebody lift your voice, God. That in the name of Jesus, let the strong man of your life enter into bondage. Alágbára orí iṣẹ́ mi kó wọnú ìdè. Ẹ gbàdúrà. Alágbára tí ń yọ ayé mi lẹ́nu. Ẹ porúkọ Jésù. Ó yá gbàdúrà sẹ́. Alágbára tí ń di ayé rẹ mọ́wọ́. Ó yá alágbára tó fẹ́ kó rí àṣeyọrí. Alágbára ayé mi wọnú ìdè. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. I said earlier on, I'm not taking much of your time. Very soon I share the grace and I see you back by 1 a.m. I share the grace and I see you back by 1 a.m. Let's establish something by faith. Hallelujah. That's why I'm doing this tonight. As we go on this fasting and prayers to seek the face of God. Hallelujah. So I'm not taking much of your time. In a few moments, I'll share the grace and I'll see you back by 1 a.m. and also by 6 a.m. and also every hour, not every hour, hour of prayer as the Lord put in my heart on this station, because still, if you are praying and you're not fasting, it makes no sense. So you need to add pray to it and also by faith. I'm going to you for one shagun. So only one thing I just want you to have your water with you. You drink the water, even when you are fasting. You're going to drink the water. I'll allow you to drink the water. Hallelujah. And you drink the water. I say you can drink juice, you can do whatever you want to do, only food that you are staying from. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí alágbára ayé mi ṣubú nínú àdúrà yìí. Lónìí, jẹ́ kí alágbára ayé mi wọlẹ̀ kó mọ́ dìde mọ́. Let all the strong man, let the Goliath of my life fall before me. Alágbára tí ń dààmú mi. Alágbára tí ń dààmú ọ̀nà mi. Alágbára ayé, alágbára tá a fi ṣọ́ mi. Alágbára tó dúró síwájú ìṣeré mi. Olúwa jọ̀ọ́ jẹ́ kí alágbára mi lulẹ̀. Let the strong man of my life fall today and rise no more. Alágbára ayé mi tí ń dààmú ayé mi kó ṣubú mọ́ dìde mọ́. I want you to lift your voice and pray to God. Let the strong man that trouble my life. Ìwọ alágbára gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹnìkan fẹ́ kó gbàdúrà. Májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Gbàdúrà yẹ o. Ẹnìkan ni o. So májẹ̀mú tó ń ṣiṣẹ́ lórí ayé mi tó lòdì. Ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ májẹ̀mú tó wà kò lè ṣe rere. Kò sí lábẹ́ májẹ̀mú yẹn kò lè rí kíní yẹn. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ mi ń sọ̀rọ̀ yìí o.
ṣùgbọ́n God Ọlọ́run lè bà májẹ̀mú yẹn jẹ́. God can destroy that covenant over you today. Every covenant that I'm under, every covenant that is operating over my life. Remember, there's a covenant of Calvary where Jesus defeat and destroy every works of the devil. Gbogbo májẹ̀mú tó lòdì tí ń ṣiṣẹ́ àṣetì. Gbogbo májẹ̀mú tí mo wà, abẹ́ májẹ̀mú tí mo wà, èyí tó lòdì sí ayé, Olúwa fà mí jáde. Májẹ̀mú yẹn bàjẹ́. Under covenant that your life is operating, under evil covenant that your life is working, ẹ porúkọ Jésù, Olúwa fà mí jáde lọ́wọ́ májẹ̀mú yẹn bàjẹ́. Óyá porúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ májẹ̀mú àṣetì. Every covenant, májẹ̀mú tí ayé mi wà, ẹ porúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, lábẹ́ májẹ̀mú tí ayé àwọn ọmọ mi wà, óyá lábẹ́ májẹ̀mú, ẹ porúkọ Jésù, ríàbà wùsàtàyàbà, óyá gbàdúrà, lábẹ́ májẹ̀mú tí every under covenant that your life is operating today, abẹ́ májẹ̀mú tí ayé rẹ wà, ẹ porúkọ Jésù, Olúwa mú mi jáde, Olúwa mú mi jáde. Májẹ̀mú yẹn bàjẹ́ lórí ayé mi. Let God destroy that covenant. Let God destroy that covenant. Let God destroy that covenant. Gbàdúrà sẹ́. Let God destroy that covenant. Borúkọ Jésù. Let God destroy that covenant. Every evil covenant that is operating over my life. Every evil covenant tí ayé mi wà. Ẹ borúkọ Jésù. Ìwọ májẹ̀mú àmúbọ̀. Ìwọ májẹ̀mú àṣetì lórí ayé mi gbogbo. Ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Àní gbàdúrà. By májẹ̀mú ìjẹ́, borúkọ Jésù dára, Olúwa bàjẹ́, borúkọ Jésù dára, Olúwa bá májẹ̀mú ìyá, mo fi bọ́ lọ́wọ́ májẹ̀mú ẹ̀, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá èèyàn kan sọ fún Ọlọ́run, ohun tó darapọ̀ mọ́ ayé mi, ohun tí mo darapọ̀ mọ́, ohun tó darapọ̀ mọ́ mi, whatever that I've joined himself with me, whatever that I've joined myself with, today that is troubling my life, Father, let it come to an end in the name of Jesus. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ohun tó darapọ̀ mọ́ mi, ohun tí mo darapọ̀ mọ́, èyí tí ò jẹ́ kí ayé mi ṣe rere, whatever that I've aligned with you, ohun tó darapọ̀ mọ́ mi ẹnìkan, ohun tó darapọ̀ mọ́ ẹni tó wá sínú ayé ẹ, ẹni tó wọnú ayé ẹ wá tí ò jẹ́ oríire, Olúwa lé jáde gbogbo ẹ̀mí àjòjì, every strange spirit, every strange power, èyí tó darapọ̀ mọ́ iṣẹ́ mi, every strange spirit, every strange power, every strange person that join himself with me, àlejò kálejò, èyí tó darapọ̀ mọ́ ayé mi, àlejò kálejò tó darapọ̀ mọ́ ọ̀nà mi, ẹlòmíràn ìjọ tó ti wọnú ayé mi, àràdà òsàkàtàyàwó, màlíà bọ̀ràdó kàpá, gbogbo àlejò tó darapọ̀ mọ́, ohun tó darapọ̀ mọ́ tó jẹ́ káyé rẹ tẹ̀síwájú, ohun tó darapọ̀ mọ́ tí ò jẹ́ kí ọ̀nà rẹ gbajúdára. Whatever that have joined himself with you, whatever that have joined himself with your life, ohun tó darapọ̀ mọ́ ayé mi tí ò jẹ́ káyé mi dùn, ẹ porúkọ tí ò jẹ́ ńlá ṣíọrí, èyí tí ò jẹ́ kí n rí ohun tó tọ́ sí mi láyé, ẹ porúkọ Jésù, ó yẹ jáde, ó yẹ porúkọ ẹ lé jáde, Olúwa lé jáde, Olúwa lé jáde, ohun tó darapọ̀ mọ́ ọ̀nà rẹ, èyí tí ò jẹ́ kí ọkàn rẹ balẹ̀, ẹ porúkọ Jésù dáadáa, ohun tó darapọ̀ mọ́ mi, ohun tí mo darapọ̀ mọ́, èyí tí ò jẹ́ kí n ríire, ẹ porúkọ Jésù, Olúwa fà mí yọ, Olúwa lé jáde, Olúwa fà mí yọ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wá. Everything you back, except you don't really can't look at the things that is going on in your life sometimes. Sometimes many of us, we don't really check what is going on in our life. We ignore things. Sometimes God will call your attention since these Lọ́ọ̀tì ó bá Ábúráhámù rìnrìn àjò, nǹkan darapọ̀ mọ́, kò jẹ́ kí nǹkan ṣe, kò jẹ́ kí ìlérí Ọlọ́run ṣe, until there's a separation. Now God look at him, now walk before me and be perfect. And until ìyapa yẹn dé, Ọlọ́run pé wo ilẹ̀ tí mo fẹ́ fún ẹni yẹn, gbójú sókè kó wò ó, ohun tí mo fẹ́ ṣe inú ayé ẹ. Mo fẹ́ kí yẹn kó gbàdúrà kó sọ fún Ọlọ́run kí ogun ìṣẹ́nu ayé rẹ lónìí,
ohun tó darapọ̀ mọ́ mi, whatever that have joined align with me, ohun tí mo darapọ̀ mọ́, ohun tó wọnú ayé mi wá, ohun tí mo wọnú rẹ̀ lọ, èyí tí ò jẹ́ ríre, èyí tí ò jẹ́ kí ohun gbogbo rọrùn fún mi, whatever that I've joined myself with, whatever that I've joined himself with me, that tó ń di ire lọ́wọ́, tí ń di ògo Ọlọ́run lọ́wọ́ lórí ayé mi, ohun tó darapọ̀ mọ́ ayé mi sẹ́, èyí tó ń di ògo Ọlọ́run lọ́wọ́ lórí iṣẹ́ mi, ohun tó darapọ̀ mọ́ ayé mi, ohun tí mo darapọ̀ mọ́, èyí tí ò jẹ́ ríre. Nínú àdúrà yìí, Olúwa ṣẹ ní àṣẹ wọlé, ẹ̀yin ogun ọ̀run ẹ fà mí jáde, ẹ̀yin ogun ọ̀run ẹ lé jáde, ohun tí mo darapọ̀ mọ́, ẹ̀yin ogun ọ̀run ẹ fà mí jáde, ohun tó darapọ̀ mọ́ mi, ẹ̀yin ogun ọ̀run ẹ lé jáde. Ó yá gbàdúrà, ohun tó darapọ̀ mọ́, ẹ̀yin ogun ọ̀run ẹ fà mí jáde. Whatever you have joined yourself with that is blocking the blessing of God, Father, send them, bring me out. Whatever that have joined himself with me, that is blocking the way the blessing, Olúwa lé jáde, ẹ porúkọ Jésù dára, Olúwa lé jáde, gbogbo àlejò kálejò, rí àgàbà, kúrakàtà, gbogbo àlejò àṣetì, gbogbo àlejò àmúbọ̀, ìràbàbà, limpredokapa. Oh yeah, every strange spirit and every strange power working over my life, lórúkọ Jésù, oh yeah, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Lift your voice and pray. Every strange power, every strange spirit operating over my life, nínú oṣù yìí, ẹ̀yin ogun ọ̀run ẹ lé jáde, nínú àdúrà yìí, ẹ lé jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Olúwa lo agbára ńlá rẹ lórí ogun mi lónìí. Lord, use your mighty power upon my problem, upon my battle. Olúwa lo agbára ńlá rẹ lórí ogun ayé mi lónìí. Ogun ayé mi kó wọlẹ̀. Porúkọ Jésù, ogun ayé mi wọlẹ̀. Àmúbọ́nú ayé mi wọlẹ̀, àrọ́mọbí wọlẹ̀. Jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Jẹ́ kógun jíjà ó lọ. Bàbá, Ọlọ́run ayọ̀, má mà bínú mọ́. Jẹ́ kógun jíjà mi ó lọ. Bàbá, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Jẹ́ kógun jíjà mi ó lọ. Óyá óyá, Ọlọ́run ayọ̀, má mà bínú mọ́. Jẹ́ kógun jíjà mi ó lọ. Óyá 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 o, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Jẹ́ kógun jíjà mi ó lọ. Ọlọ́run ayọ̀, má mà bínú mọ́. Jẹ́ kógun jíjà mi ó lọ. Lórí ọmọ mi ò, jẹ́ kógun jíjà mi ó ṣẹ́. Ní gbogbo ọ̀nà mi láyé ó jẹ́ kógun jíjà mi ó lọ. Óyá óyá, Ọlọ́run ayọ̀, má mà bínú mọ́. Bàbá ò, jẹ́ kógun jíjà mi ó lọ. Óyá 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 o, jẹ́ kógun jíjà mi ó lọ. Óyá gbàdúrà sẹ́, jẹ́ kógun jíjà mi ó lọ. Ogun àrọ́mọbí, jẹ́ kógun jíjà mi ó lọ. Mílíọ̀ rí ọ̀bà, jẹ́ kógun jíjà mi ó lọ. Ká ṣiṣẹ́ ká má rere, jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yẹ gbàdúrà sẹ́, jẹ́ kógun jíjà. Lift your voice, let every battle, jẹ́ kógun jíjà mi ó lọ. Ó yá yá yá, jẹ́ kógun jíjà mi ó lọ. Lift your voice, jẹ́ kógun jíjà mi ó lọ. Olúwa jẹ́ kó tán lónìí, jẹ́ kógun jíjà mi ó lọ. Ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ o, jẹ́ kógun jíjà mi ó lọ. Orí tí ẹ ṣe láyé, jẹ́ kógun jíjà mi ó lọ. Ó ní kó orí tí ẹ mú láyé ṣẹ, jẹ́ kógun jíjà mi ó lọ. Orúkọ Jésù, ogun ayé mi wọlẹ̀. Má jẹ́ n gbúrò rẹ̀ mọ́. Àṣẹ wọlẹ̀ ní kó ṣẹ́ ogun mi fún mi. Let God destroy every battle of your life. Every battle of your life. Every battle that rob you of blessing.
Every battle that rob you of glory, every battle that rob you of fulfillment, jẹ́ kó ogun ayé mi kó ṣẹ́ lónìí. Olúwa bá mi bá ogun ayé mi wí fún mi o. Ogun tí ò jẹ́ kí n ró lùrànlọ́wọ́, ogun tí ò jẹ́ kí n ró lóore, ogun tí ò jẹ́ kí n ṣàṣeyọrí. Ẹ porúkọ Jésù dáadáa. Ogun tó ń fà mí sẹ́yìn. Sídàbà. Ogun tó ń fa ọ̀nà mi sẹ́yìn. Ogun tó ń fa ayé mi sẹ́yìn. Brado kò paliada. Limbredo kò piluzia. Porúkọ Jésù lógun náà kò ṣẹ́ lónìí. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Ogun tí ò fẹ́ kí n rọ́mọ bí láyé. Ogun tó fẹ́ sọ mí gbàǹtó ẹ̀yọ̀. Porúkọ Jésù. Ogun tó fẹ́ sọ mí ju èrò ẹ̀yìn. Ẹ gbàdúrà. Olúwa jọ̀ọ́ ṣẹ́, let the battle of my life be destroyed today. Let the battle of my life be put to shame. Let the battle of my life be destroyed. Let the battle of my life come to an end. Oh, balanu kò gbàdúrà. Olúwa jẹ́ kó ogun ayé mi ṣẹ́. Jẹ́ kó ogun tí ò jẹ́ rólóore ṣẹ́. Jẹ́ kí ogun tí ò jẹ́ láàánú ṣẹ́. Jẹ́ kó ogun tí ò jẹ́ rọ́mọ bí. Mẹ́ kó lanu kó gbàdúrà. Yóò ṣẹ́, yóò wọlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbé mi. Orúkọ Jésù, let it be destroyed. Every battle that is robbing you of your blessing, that is robbing you of glory, that is robbing you of fulfillment, that is robbing you of blessing. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun yìí. Láṣẹ wọlẹ̀ ní kò ṣẹ́. Ríàdà, ìràdà, ọ̀ndà, ríàbà, ọ̀nà ẹ̀gàbà. Orúkọ Jésù. Ogun ayé mi múná lónìí. Ogun ayé mi lana. Ogun ayé mi gbiná sọnù. Orúkọ Jésù. Ogun ayé mi wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sí mi. Olúwa dí. Ọ̀nà tí ọ̀tá ń gbà yọ sínú ayé, tó ti ń gbà yọ sínú ayé mi. Olúwa dí ọ̀tá mi jó ṣìnà. Kálí power insider. Ọ̀nà tí ọ̀tá ń gbà yọ, ọ̀tá ti mọ̀ dáadáa. Ẹ fílẹ̀. Wọ́n ti mọ bí wọ́n ṣe ń wá. Wọ́n ti mọ tó ń ṣe fún ọ. Wọ́n ti mọ nǹkan táwọn ń ṣe. Ẹ fílẹ̀ sí ti ẹjọ́ máa kẹ́, ẹjọ́ máa gbàdúrà, ẹjọ́ máa ẹ fílẹ̀. Àmọ́ bí táwọn ti mú. Wọ́n ti mọ̀nà tó máa ń gbà. Tó máa ń ṣe òkùnkùn ní ayé rẹ̀. They know the way they are using to come into your life. Every way that enemy is using to penetrate into my life. Ọ̀nà tí ọ̀tá ń gbà wọnú ayé mi. Ọ̀nà tí ọ̀tá ń gbà ṣiṣẹ́ lórí ayé mi. Ọ̀nà tí ọ̀tá ń gbà ṣiṣẹ́ lórí ayé àwọn ọmọ mi. Ẹ porúkọ Jésù. Olúwa dí ọ̀tá mi jó ṣìnà. Olúwa dọ̀nà wọn rú. Ọ̀nà tó ń gbà láti jà mí lógun. Ọ̀nà tó ń là láti jà mí lólè. Olúwa dí ọ̀nà náà. Ọ̀tá mi jó ṣìnà. Oh, porúkọ Jésù. Ọ̀tá ayé mi jó ṣìnà. Ẹni tá a fi ṣọ́ mi tó ń dààmú mi. Ẹni tá a fi ṣọ́ mi tó ń já mi láyà. Ẹni tá a fi ṣọ́ mi tó ń jà mí lólè. Ọ̀tá mi jó ṣìnà. Porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ọ̀tá ayé mi ṣìnà. Rí àbàbà ó ń gbà. Porúkọ Jésù dáadáa ò bá gbàdúrà. Mo lérò kó ń gbà. Rí àdà ó rakata. Ọ̀tá mi jó ṣìnà. Ọ̀tá mi jó ṣìṣe. Gbogbo ọ̀nà tá ń gbà láti wọnú ayé mi jà mí lógun. Every way that enemy is using to rob you of your blessing. Ọ̀nà tá ń gbà láti jà mí lólè. Olúwa dí ọ̀nà mọ́ wọn. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi. Ní orúkọ Jésù. Ọ̀tá mi jó ṣìnà. Olúwa dọ̀nà wọn rú. Ní orúkọ Jésù. Ibi tó ń jà ọ́ lólè. Ibi tó ń gbẹ̀tọ́ rẹ lọ. Olúwa dèdè wọn rú. Olúwa tú ìmọ̀ wọn ká. Ọ̀tá mi jó ṣìnà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run. Olúwa fún mi ní òmìnira tó ga lónìí. Ó dòmìnira o. Nínú Jésù lòmìnira tó ga. Mo lòmìnira o. Nínú Jésù mo lòmìnira tó ga. Ó mo dòmìnira o. Nínú Jésù mo lòmìnira tó ga. Mo lòmìnira o. Nínú Jésù mo lòmìnira tó ga. Bóyá mo
Olúwa jẹ́ kí n ní òmìnira lónìí. Ìtúsílẹ̀ mi kó dé. Ogun abáyé ẹni kanlẹ̀ yóò ṣẹ́. Ogun abáyé dígbẹ̀gbẹ̀rẹ̀ odò láyé yóò ṣẹ́. Ogun alẹ́ ni má padà. Ogun alẹ́ ni má padà yóò ṣẹ́. Ogun alẹ́ ni má padà. Ogun alẹ́ ni má padà yóò ṣẹ́. Ogun adé ayé ẹni mọ́ yóò ṣẹ́. Ogun adé ayé ẹni mọ́ wá yóò ṣẹ́. Orúkọ Jésù. Ogun ayé ẹni lálẹ́ ẹni ayé ẹni má padà. Pé máa bí tó bá lọ àwọn olóbi kankan. O bá gorí òkè méjì, o bá gun méje. Ogun náà yóò ṣẹ́. Ogun tó dúró ti ayé ẹni. Ogun náà yóò ṣẹ́ Ọlọ́run alààyè. Let the battle that stand against my life, let the battle that work against me, today be over in Jesus' name. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wá pé orúkọ Jésù. Ọ̀rọ̀ mi yóò di àṣẹ nínú àdúrà yìí. Bí n bá ṣe wí yóò rí bẹ́ẹ̀. Olúwa fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ kó sì fi ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. As you're seeking this face of God on this fasting and prayer, jẹ́ kí ọ̀rọ̀ mi kó wá sí ìmúṣẹ. Agbá ẹ̀mí má kó bàlẹ́ mi jẹ́ ń wí bẹ́ẹ̀. Àwíṣe bẹ́ẹ̀. Àwíṣẹ tí ń wí tó ń wí tí ń rí bẹ́ẹ̀ yóò bàlẹ́ mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Let the power of authority from God, power to declare, power to receive, power to say it, let it come to pass in my life. So shall it be. In Jesus' name we pray. In these 3 days, we are possessing our possession. You're going to possess your possession. I want you to discover your heart what that you need in this prayer. And by God's grace, you're going to possess it. And I've given us what we're going to do. You open your heart to God, and so you can receive from God, so you can get from Him. So by God's grace, we are coming back by 1, which is the London people, the Europe people. We are coming back again, and also in the morning 6 o'clock, and also we begin our section prayers. As we open our heart by God's grace, I pray nínú oṣù yìí, oṣù ọ̀tun rèé, ọjọ́ kìíní nínú oṣù yìí, ó sì jẹ́jọ́ ìsinmi ní gbogbo ọ̀nà láyé, kí ìsinmi kó dé bọ̀. This is the first day, and is the first day. This is the first day in the first month. In this month of July, I pray kí ayé yín kó ní ìsinmi. I pray kí ayé yín kó ní ìsinmi. Let peace of God locate you in every areas of life. I pray, let the peace of God locate you in your home. Let the peace of God locate you in every areas of life. Mo gbàdúrà àlàáfíà kó dé bá yín. Ayé yín kó ríre kẹ́ra àánú gbà. Nínú àdúrà yìí k'Ọlọ́run kó bọ́ ọ pàdé. O ò ní gbàdánù. O ò ní wí lásán. O ò ní wá lásán. Mo ní eléyìí kó mọ̀ fún re. Eléyìí kó mọ̀ fún ògo. Kí Ọlọ́run kó bọ̀ ọ́ láṣìírí. Àṣírí rẹ ò ní tú. Kí Ọlọ́run ńlá kó ṣe ọ́ lóore. Kí àdúrà rẹ kó gbà, kó rohun wí o. Kó rohun sọ. Kó ríre wí. Kó rí ayọ̀ sọ. Ojú ò ní tì ọ́. Bó ṣe ń lọ kó lọ́nà agbára Ọlọ́run. Kí Ọlọ́run kó fi àmì ńlá fún ọ. Abarejẹ́ ajírégbé. Kí Ọlọ́run kó tẹrí wọn bá wájú rẹ. Bẹ́ẹ̀ ló sì rí. I pray that you will receive. The Lord will multiply you. The Lord will show you favor. The goodness of God and the mercy of God will surround you. Go in this God's blessing. Go in this God's grace. In Jesus' name we pray. Amen. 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 So let us pray that the prayer continue by 1 a.m. again tonight by God's grace. And also at 6 a.m. in the morning. And also we have sections of prayer as Holy Spirit put in my heart to lead us in prayers. One thing that I want you to do, invite your friends. So for money KJ. And also when you are coming, make sure you share it with somebody.
call somebody, join, and I pray that Lord Jehovah God will visit you. I say, get your water at all times because you're going to drink the water. And also, write 3 things you are trusting God for in this prayer so that you can have a focus. So you can have a focus. 3 things that you are trusting God for in this prayer. O mẹ́ta tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, kọ sílẹ̀ or kó mọ̀ pé o mẹ́ta ẹ̀. So you can be able to focus on your heart is longing. Pé eléyìí o kàn sọ, ìyẹn sọ, ọkàn yẹn pé Ọlọ́run náà àdúrà yìí ohun tí mo fẹ́ rè. Ọlọ́run ò lè dójú tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristo. I said you can drink till Wednesday. You can drink tea. So only that you abstain from is the food. Abstain from the food, that's it. But you can drink juice, you can drink tea, you can. I'm not saying that you should drink every hour. No, I'm not saying that too. But I say you can drink so you can have strength. Hallelujah. The Lord bless you and increase you in Jesus' name. So see you by 1 a.m. Orí ọ̀fẹ́ Jésù Kristo ló wà. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Kí Ọlọ́run kó bọ́ sọ̀rọ̀. Kí Ọlọ́run kó kọ́ ọmọ ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù là wà. Àmín, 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 àmín lórúkọ Jésù. God bless you. So see you by 1 a.m. tonight again, this morning again. God bless you. Bye-bye. Ìṣẹ̀gbẹ́ ọba kó bá, tó jọba ìlú yín ní ìṣẹ̀gbẹ́ ọba.